ìgbà wo ló dẹnu tí a wò yìí dání kí ló jí gègé. nígbà tó mọ̀ kó lè jáde ara rẹ gbè kí ló wá dé tó wá pè mí sí ẹ̀yìn. àbórí rẹ bó ni arákùnrin kọ́kọ́ bá ń gba fóònù mi dání ná oúnjẹ kó o ti ń ṣe èrè ìjọ kó orí rẹ ti fẹ́ máa yí abó ṣe èrè ni. sẹ́mi náà ló ń fẹ́nu sí lára làtúntò yà pé ọwọ́ rẹ kí n rí. tí ìwọ ti gbàgbé ni. pé kí ni. pé wíkẹ́wé kan kì í bá pinnu gbá ìtàkùn títàkùn kan kì í bá kẹ̀kọ́ dùn balùwẹ̀. ara yẹn pati kó bẹ́ẹ̀ là ń gbogbo gbọ́ ẹja. gbogbo ẹnu burúkú rẹ sọ àbó ṣe èrè ni. ó ń bẹ níwájú èmi àlámú òun pọkù tó ti ń ya wèrè ni ṣé wọ́n ti gbàgbé ni. pẹ́tínà. ògòǹgò ló bẹ yẹn ní ògbó ẹyẹkẹyẹ ò sì gbọ́dọ̀ tẹ́lẹ̀ bí ògòǹgò ọjọ́ tí ò sẹ́sẹ́rẹ́ tẹ́lẹ̀ bí ògòǹgò ó sẹ́lá kó sẹ́lẹ́sẹ̀ ìwọ ti tẹ́lẹ̀ bí ògòǹgò. báwo rẹ mọ ìyàwó ọjà rẹ ni ó sọ lápá yóò sọ lẹ́sẹ̀. ńlá ìwọ ẹni ìyá mi òṣùlù mọ̀gá panimọ́wàá gún olókìkí òru pé lónìí ẹjẹ́ mi ní òtẹ̀ mi o mo ti báyé mo lẹ̀ mo ti báyé jẹfọ mo ti báyé ṣàṣẹjẹ kò sí ohun tẹ́ ẹ̀ ṣe fún mi mo tàtù àbórí rẹ bú ni ọmọ ẹni wọ́n bá ní àyín àbí ìfarahàn sí ọ. èmi ti báwo eléyè ìyá mi ṣe ìpàdé lórí ọwọ́ fúnfún dúró pẹ́ dúró mo rò pé wọ́n ní kí n bá lọ́nu wọn. mo bá dúdú ló fún mi lẹ́yìn òkútú mo bá funfun ló fún mi lẹ́yìn àánú mo bá pupa ló fún mi lẹ́yìn ọ̀dájú àtẹ̀yìn òkútú àtẹ̀yìn ọ̀dájú gbogbo ni mo kọ́ síbẹ̀ ilẹ̀ àbójáwé rẹ̀ o tí ì rí nǹkan kan ìfarahàn sí ọ lónìí. nítorí ọwọ́ rẹ kí n rí. ìrọ̀rùn pa ìrọ̀rùn pa. kí ló fẹ́ ṣe. mo ti bá lè jẹ mo ti bá lè mú ìlú gbọdọ̀ dán mi. ilẹ̀ máa dánù ẹni tí ń gbẹ́rẹ́ fún òun láti gbẹ́bù sí i ẹni ṣàṣẹjẹ fún òun ṣe wípé o ti ń ṣe èrè. mo ti dẹwọ́ mo dẹni lórí o. irin kọ́ ẹkùn ni ajá ni mo pé àbó tí ń ṣe. ìjà yìí kan gbọdọ̀ gbé lọ ó fi máa ń làkàlàkà fọmọlágbáyà ìrọ̀rùn pa mo tàtú. níbo. mo tàtú. ó tàtú. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. bọ́bọ́ wá jẹ́ bẹ́ẹ̀. àgbàkalẹ̀ rí gbàgbọ́ àgbàkalẹ̀ wọ́n gbọ́dọ̀ àgbàkalẹ̀ sùn gbẹ́bọ lórí ìta mẹ́ta máa wí kò ní wíṣẹ̀ kó má ṣe o. pánú rẹ má kó gbé gbogbo ẹnu ìdọ̀tí rẹ sóhun ìsìnkú rẹ ní jíèrè bẹ́ẹ̀ mo sọ fún ọ. ọ̀rẹ́ mi ò dá. eré kan náà wọ́n jẹ̀rí kékukéku nígbà eyekeye ní rábàgbà lọ́gọ̀dọ̀ òru. ó lókè nígbàdí ògo ìjà ọlọ́lẹ̀ láwọ̀ fẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ńgbà. irọ́ ló pa kí ni sọ́gun náà ẹ bó ṣe ń fi gbálẹ̀ fún mi. ó gbọ́ ó tọ́ lóní ọ̀nà pé ó wá kubi tó gbégbà lónìí ní mu ọ̀nà ọjà oògùn. wọ́n bá rí bẹ́ẹ̀ mo fẹ́ jẹ́ kó o mú mi lọ́jà oògùn. ó gbọ́ wá jẹ́ bẹ́ẹ̀ ìbéèrè kan lọ́wọ́ rẹ bó bá ti mọ̀ déwúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́. àwọn ọ̀jẹ́ rẹ lé. ó dagun tó jábọ̀jábọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. olórí pẹ́. ìbéèrè àkọ́kọ́ tí ń béèrè lọ́wọ́ rẹ̀ òun ni pé. àdéhìpàdé. ṣé ẹ bọ́ gbére àgọ̀ tí ń béèrè lọ́wọ́ mi. kàńdà fún bàbá rẹ. àdéhìpàdé. ọjọ́ dájẹ́ bá pàdé ọjọ́ náà wà lọ́sẹ̀. ó má gbà béèrè mi. táwọn owó ní awo. kí ló ṣe. bàbá wa jẹ bẹ́ẹ̀. ìbéèrè kejì tí ń béèrè lọ́wọ́ rẹ̀ ó dá lójú kó o lè mọ̀. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. àdógbàdó mi. àdógbàdó mi kí ni. àdógbàdó mi. ọjọ́ dájọ́ bá gbàdó mi ọjọ́ náà làdó wà nínú ara wọn. bàbá mi ó ó gbà béèrè mi. wọ́n forí rọ́ọ̀kì ìgbàgbé. gbogbo wa jẹ bẹ́ẹ̀. bọ́dọ̀ bá kọlẹ̀ bó bá kòkè ó má níbi tá a gbé kà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ìbò lọ́wọ́ gbé kan. ayé ìyá mi òṣòro mọ̀gà tẹ́ ń bẹ́ẹ̀ ní afẹ́fẹ́ mo pè é lónìí o. ó yẹ wá gbé mi rìnrìn àjò. ìrọ̀rùn gba ìwọ ti gbàgbé ni. pé kí ni. pẹ́ẹ́nì kí n bá gbé ní bí n gbé paṣọ lárọ́. ẹnì kí n bá lùkò ní bí n gbé paṣọ lóṣù. ẹnì kí n bá dàdà ń bèrè ní bí n gbé forí sọ́jí. padà ó gbọ́ igbódigbó náà gbóró sokodiro bí wọ́n bá ṣe ń sàmúrílégbó ànàmọ́ ni tọ̀gà bó ká bá ju àbọ̀nà wà igbó rẹ̀ ni ó yá máa wọgbó lọ. ní ìṣòro gbọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ orí rẹ bu wọ́n ti sọ ẹni tí ń jẹ́ fún. bàbá lákú bàbá rẹ náà wọgbó. àbọ̀ padà dé. mo padà lọ. ọ̀tẹ̀. àti pé ọ̀rẹ́ mi lórí wa bu ni èmi là ń jà fún. ṣé èsè torí olórí. bó o bá sọ bẹ́ẹ̀ torí ló sì ń bí mi sí ọ. ọ̀rẹ́ mi tiẹ̀ dúró àbí torí olórí ibú arákùnrin tó kúnlẹ̀ sí àìkọ́ yìí. ní sùúrù ibo lalákùnrin ọ̀hún gbà bó dé pẹ́. ọ̀rẹ́ mi mo mà ti gbé fóònù mi fún. ẹ gbà mí.
sísì mi àti fún mi má wà lọ́wọ́ rẹ̀. àmọ́ dáná ikú pa á. mo sòkò. òun bọ́bọ́ wá jẹ́ bẹ́ẹ̀ ó ti dákú sòro rẹ̀ nù. ilẹ̀ tí a bàjẹ́ ṣebí ibi ó kúnlẹ̀ sí rèé. bẹ́ẹ̀ ni. ibi ó kúnlẹ̀ sí nù. tí a bàjẹ́. ọ̀rẹ́ mi mọ́ mi sọ ma dúró iṣẹ́ tí mo ṣe kí n tó jìyà mo ti mọ ohun tí ń ṣe tí fún a bàjẹ́. ẹ̀mú ni ó mu. tí a bàjẹ́ o. ẹ̀mú ni ó mu. tí a bàjẹ́ tí a bàjẹ́. Ọya. ẹ̀yin ìyá mi òṣòro màlàǹfíà. Apanimáwagún olókìkí òru amẹjẹyàn má bì gbogbo bí kíbi tálákùnrin ọ̀hún wá gbà ẹ ló bá ń pè wá. ọ̀rẹ́ mi yóò fẹsẹ̀ ara rẹ̀ lọ́nà yóò fẹsẹ̀ ara rẹ̀ lọ́wọ́ sílẹ̀.